You're welcome to my Yoruba class. Let's look at some conjunctions in Yoruba. And, àti, but, ṣùgbọ́n, or, tàbí, until, títí, afterwards, lẹ́yìn náà, because, nítorí pé, when, nígbà tí, therefore, nítorí náà, since, níwọ̀n ìgbà tí, before, kí ó tó, however, bí ó ti wù kó rí, although, bí ó tilẹ̀ jẹ́ pé, while, nígbà tí, nevertheless, síbẹ̀, for, nítorí tí, if, bí, or tí, moreover, pẹ̀lúpẹ̀lú, otherwise, bí bẹ́ẹ̀ kọ́, ever since, láti ìgbà tí, unless, bí kò ṣe